e ma ka len gbogbo bi ki be ta ba ti jọn wora wa ka ka kiri agba nla aye gbogbo eyin eyan wa nipinle Eko e ma len be yen aku afomo ni yan se aku ko le da ti ko wa wa mba ka kiri e wo gbegbe ki gbe soko wa nkan je a ni gbe sajo bra bi ani pe lati bi ba ti won ton fi ose bi melo kan 14 days kan na ton fi kun yen bi pe ka gbele kere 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 ijoba ipinle Eko awa ni oke o ba ti federal government ti won ton ni ka won agbegbe awon ipinle kokan ton ni ka won nu si lo nle ijoba wa ipinle Eko won wo wa sosun awa ni oke awon fun wa ni ye ojo bayi aku bayi pelu awon gbedeke bayi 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 pe oke o agbodo ku imu wa agbodo ma ri wi pe a n funra wa ni social distance die die sugbon o ko ni lominu jojo leni ti won fun wa pe ka jade sita pelu orisirisi awon nkan ka bere lati ile ifowopamo ta ba kuro nbe ka rin kere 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 ka lo sibi ti won tin ka paper ka akiri ni awon bus stop bus stop ti o ba nti en se wi pe eyan o ni nkan pe boya eyan o noro gbo nja akoko yi o ye ki eyan o ti e wa so wi pe on fe ma du ni ese titi ma ka iroyin iroyin wo lo le ka abi lo le tetisi si ni uri radio lori television ka e wo awon eyan kan so wi pe ko yo kan ti tu wale ko yo kan ti se kikan lo ebi pa awon eyan gidi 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 awa ta la jade nle gan eru gan ba wa nitori pe bara ile ni ba nje kokoro ki kokoro ta ba le so fun e je mo yi pe ohun re ko ti e ni je ka sun on le mi se wo pe e ri pe o ti to bi jo meta leyin awon Ramadan lectures kokan ta gbe sori e media atori YouTube channel wa gbe kan ki kokan kokan suyan ki kan because mo odo ti eyan fe da won lasin ti wo ba ni oke o oji o jade o fowo e daada to ba jajajade boyo lo ra nkan ohun ri ko fowo e awon eyan te jo ngbele nkan tap te jo nlo pe ko bi yan ti e ti ko so mi o omi ti tan no tak e wa awon amunode e fe lo tan omi ibi change over to ye pe e ma fi change si boya tank meji le ni ibi change over yen ta lo mo to gba mu keyin kini e o n ko yan lo minu gugu awa ita wa ni pele ko oju tite mi le ma to awon ipele to ku daddy mi akande dare YMA Stars daddy mi akin wumi adetunji daddy mi oyin loye timothy ati asiwaju olusegun alabi segun shanta gbogbo eyin te tin wo mi ko wa yin na mu ki e ma je ka so continuity na awa ta wa n pele ko eja bara wa so mo ni ka gbe lati ile ifowo pamọ ebi ti o pa wa ku pe kemi wa bo lati bi osu kan seyin se lenu mo ba de to wa ku se un ni ebi yen ni wa pa wa ku se ri enu yi olorun ba mi to da ni bumbu ku mo ti da nkan ti o je ka dupe lowo gbogbo ijoba to je pe won ti e won tetisi si nkan ta won ara adugbo awon ara adugbo nso bó tiẹ̀ jẹ́ pé nǹkan tó yọ kan fún àwọn òfun wa àwọn kan sẹ ṣé tá bá ní kan fún gbogbo wa ní 20,000 ẹ wo tá bá fún gbogbo wa ní 1 million nàìjíríà owó wa ò lè tán tá bá parọ́ tanra wa ló síbẹ̀ ti tó gbọ́ tó wo àbájá tí wọ́n tún náà rí gbà léni tẹ́ ẹ bá ṣe owó yẹn sí náírà ẹ mọyé tó jẹ́ baálé ọkọ̀ ìlú àbí mọ́gàjì ni wọ́n bàbá wa wàṣíù alẹ́ àwọn náà ti darapọ̀ mọ́ wa ẹ jẹ́ ká sọ̀rọ̀ ṣe ẹ̀yin lọ bí iṣẹ́ lé ní
lẹyin pe mo lo bi street keta mo kan lo stream lejo mo ti so awon eyan mi je ke in ti e bo ki mi gan bayi bi odine mo lo mi ti mo le ti dan tan mi bo mu iyan no mask oro iru ti ti baba yi asiju ti fe wo sugbon ko to di pe asiju o wo kini nkan to nda mu wa nipinle Eko gangan ile ifowo pamo ma post an pictures yen ti ma pari live program bi awon ile ifowo pamo lori sirisi ti mi ni ma daruko won sugbon ma post picture yen ma ra awon ero biba se ori wa o so ti o gba fun wa ni abi nkan to je ko ma ko mi lo ni pe dijeta ti mo kan da bi pe office kan wa ta ni ni egbe bi ti mo gbe ti mo kan lo sibe mo a lo nose mask yen mo bo gidi eni yen ki mi mi da lo o fe bi mo mi by force pe kini gigan ni corona ti wa la yin po se pelu gbogbo awareness yi pelu gbogbo pe okay o won la wa loye lori a de ri awon video clips lọlọpọ jọkan láwọn ìlú lè tó ń ṣẹlẹ̀ kíní yóò máa gbọdọ̀ búrẹ́kẹ́ nàìjíríà ewu ń bẹ lóko ló ń gẹ fúnra rẹ̀ ewu ni nǹkan tí mo ní láti wá bí wálé ni pé ṣé ikú àti ebi ewu ló yọ kéèyàn fọwọ́ mú látìgbà tèmi ti dáyé wọ́n lè bí máa ń pààyàn kú ọlọ́run ní jẹ́ kárí ibi àní ríyàn lágbára lọ́wọ́ ọlọ́run bá láti oṣù kan yìí gbogbo wa tó yẹ pé láti ká ṣe from hand to mouth náà ni gbogbo wa ń ṣe ẹ̀mẹ́ gẹ́gẹ́ bí ẹnìkan èmi ò tí ì ṣe èmi náà ń ṣolówó kò ń ṣolówó lára wa ṣùgbọ́n we as press men we are not against your freedom I repeat because àwọn èèyàn kan gba tí mo post nǹkan kan ní nǹkan bí last week kan ẹ̀ àwọn kan wọ́n inbox mi pé ẹ kí ló dé ṣé mò ń bá àwọn agbófinró jà ni ṣé mò ń bú wọn àwọn ò bú ẹnìkankan ṣùgbọ́n guilty conscience ẹ̀rí ọkàn ò ní jẹ́ ká gbádùn gẹ́gẹ́ bí ẹni pé ẹ ti finú tán wa wípé okay o mo mọ̀ wípé if àtọ̀ tí 100% èèyàn bá trust tí mo dẹ̀ believe news ti máa post orí timeline yàtọ̀ sí orí AM media àbí AM media TV lásán tí 100% àwọn èèyàn bá trust at least 80% wọ́n máa trust àwọn ìròyìn tí irú wa báyìí ta bá gbé síta a mọ̀ yìí pé titi wa náà lè ń ṣe ṣùgbọ́n nígbà tán ti wá sọ fún wa tí gbogbo táwa náà ti wá síta èmi gẹ́gẹ́ bí òye ọmọdé títí tèmi bí wọ́n ìjọba ṣe sọ pé ẹkẹ one day on one day off yẹn nígbà tí wàhálà wa pọ̀ tó yẹ pé àwa gangan àyè kan gbádùn nígbà tí wàhálà wa pọ̀ ilé mi rò wípọ́n sí ní ẹwọ ẹni tó bá fẹ́ kú kó lọ jáde síta ibi tèmi interpret ẹ̀ sí nìyẹn ṣé ipò ayọ̀kára náà yí ara wọn là ká àwọn business transactions la bá ní ṣe àwọn tó bá jẹ́ pé yọkà ṣe lórí fóun ẹwọ ẹni tó bá ti kú títí ẹ ti tán nìyẹn o corona is real. I'm telling you the reality. Corona is very, very real. But up to now, I still wonder why people still believe that this pandemic is not real. Do you just think the government will wake up and just say, okay, they want to lock down everywhere? It's not done anywhere in the world. They can't go against our freedom. If we say that we are maintaining democracy, we are practicing democracy, no one will ever go against our freedom. No government will try that. We have back tabaso pe okay awon senators wa awon representatives wa tabaso pe okay they don't care about us. Real they don't care about us. But bi awon kankan wa lara awon to je pe ti won ba dele a si ma ba won soro awon na ma ba wa na takuro so pe okay ki le ri si wọ́n sì náwọn èèyàn tí wọ́n ń gbọ́rọ̀ sí lẹ́nu àwọn lọ́balọ́ba wà ń bẹ̀ àwọn imam àwọn pastors wà bá wá sọ pé okay jẹbudu jẹra gbogbo wa ò lè jẹ́ jẹbudu jẹra lọ́wọ́ kan náà I'm just telling you the reality let's ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ let's talk to ourselves coronavirus is real thank you Fisayo Alabi corona is real but I still wonder people still
Ebuwa yon sen jade. Che, nos mask ala shoto yon kon moun treat. To ti me, to ti me yon, to ti teste, koto fisi, koto tafou yon. Ni yon dede nan. Che, yon loro yi pe, otan wobo solo yon. Eh? I'm just telling you. Let us behave ourselves. Let's caution ourselves. Let's take to the precautionary measure that have been laid down by the federal government and health officials. Let's talk to ourselves. Àwọn èèyàn tí wọ́n bá ń jáde tó yẹ pé okay essential workers ni wọ́n tó yẹ pé wọn ò ní option ju kí wọ́n jáde lọ. Ẹ jẹ́ ká gbìyànjú ká sún ara wa gidigidi. Táwa bá ní okay o. Àwa wà immune. Àwọn ọmọ kéékèèké ń kọ́. Ok, mo ti sọ ti tap lẹ́ẹ̀kan wípé ok tap tá a jọ ń lò. Ok, ẹni tí ò ní tap lé tó yẹ pé the same ifami lẹ́jọ́ ń lò tó yẹ pé ó máa draw omi jáde nínú kànga ẹ ti jọ gbà mú. Ok, ó fẹ́ lọ fún mi yẹn wẹ̀ àbí. Ṣé kò tó wẹ̀? How many of us we remember to wash our hand with soap and water? Go to Iowa last week. Because I saw. Kí ló ń bá wa jà gangan? Ẹnu wọn bá ń ta bá ọjọ́ tá a bá rí jẹ bímú ká jẹ bímú. Ọjọ́ tá a bá rí jẹ wàmù ká jẹ wàmù. Ọjọ́ tí ò bá sì tó ká dakùn délẹ̀ ká sùn. Maybe ò ní pa wá kó bá jẹ gàárì là ń mu. I posted something just today that okay, èmi gan fúnrara mi gàárì lèmi náà mu lánàá. Let's stay safe as much as we can. Thank you, Fisayo. Anyhow, we think we can help ourselves. Let's help ourselves. Ẹ̀wò tó bá ṣẹlẹ̀ tán, àwọn èèyàn tó ń torí wọn pé ó ń jáde àwọn ọ̀rẹ́ ẹ̀ tó fẹ́ máa lọ rí yẹn. Let me tell you one thing. They will run away from you. Ẹ jọ torí ìtọ́lọ́mọ bá. Èèyàn kan bá mi sọ̀rọ̀ ọ̀sìn, wọ́n ní something happen at Onípanu. Yeah, let me see if I can read it. It happened at Onípanu. Okay, ah. Láì pé wọ́n lẹ́nu yẹn. Ẹnìyẹn ṣubú ní ìdí ATM, I mean ní báńkì ni. So many reports that we have today is kò ń ṣe nǹkan tó múnú yàn dùn rárá. Kò yẹ pé another 1 month òun la tún fi ń ṣeré yìí o. Kó má jẹ́ pé another 1 month òun la fi ń ṣeré. Ẹ mọ̀ pé àwọn ìjọba yìí wọ́n láwọn tó ń fún wọn ní feedback. Ara àwọn tó ń fún wọn ní feedback ni press men wà. Either you hate us or you like us. Hello Alhaji, I miss you sir. Alhaji Akindele Adeniye Haji Said. Lẹ́ni bí mo ṣe ń bọ̀ láti dáàrú tí mo lọ stream lecture mẹ́, mo wò bóyá kí n ya building material market kí n tẹ̀ lọ́wọ́ ojú òun yẹn. But ẹ̀rù ń bà mí. I just need to run quickly back to my house. Kí n tó dé mo ń wọlé gbogbo nǹkan tí mo kó dání. Tó bá fún owó tí mo fi ra nǹkan bóyá kí n kàn ra fruit tí màá fi ṣínu. Change tó kù mo fọ́nù bíi mo lójú bàjẹ́. Kí ló dé? Èmi náà wọ́n máa sọ pé olówó lẹ̀rú máa ń bà lẹ̀rúkú máa ń bà. Táníkà gan bẹ̀rù kú lọ́wọ́ yìí. Gbogbo ẹni tẹ́ ń wò mí Ọlọ́run ọba ò ní jẹ́ kó bàjẹ́ fún wa. Ẹjọ́ ẹni tẹ́ ẹ bá lè sọ fún ẹ ọrẹ tí ètò wọn. Up till this evening people still believe that corona doesn't exist. Àwọn èèyàn ń dúró ní ìdí tó ti ń ka pépà wọ́n sì tún ya wọ́n tún pọ̀ síbẹ̀. Kí ló dé? Tẹ́yìn bá òkè tẹ́ bá ní àti gba abẹ́rẹ́ àjẹsára ẹwà immune ẹ̀ ń rí nǹkan tó dájẹ́. Àwa tá a rí nǹkan tó dájẹ́ ń kàn. Àwọn ọmọ kéékèèké tẹ́ ń pàdé lọ́nà tẹ́ wà tẹ́jọ wà nulé tẹ́jọ ń jẹ nǹkan. Dádì mi Ogunléyè Eniola Ìṣọ̀lá mú kí n sà. Lagosians, I don't know about Ogun State, I don't know about Ibadan, I don't know about Abuja, Kwara State. Though I still have some information from Kwara State. But here in Lagos, àwa tá a tún wò pé ó yọ. Ẹni tó bá city ní Èkó náà, ibi tá à ń gbé yìí, ó yọ at least. À ń gbọ́ news, à ń rí ìkà lójoojúmọ́. Wọ́n sọ pé permutation ni kinní kan ni wọ́n fẹ́ dọ́gbọ́n gbowó lọ́wọ́ World Bank ni. Tá bá tiẹ̀ sọ pé ókè o, irọ́ tiẹ̀ ni. Tá tiẹ̀ bá sọ pé kú ń bọ̀ wá, ṣé kò yọ kí èèyàn tiẹ̀ kọ́kọ́ sá ni?
ti ba ile mi wa se yi to ejo please stay safe. Thank you Alaji. Stay safe, stay in your house. If it is not compulsory for you to go out, please let's stay safe. Ejo tori to lohun ba ejo eje ka duro sile ejo Olorun ebi yi o ni pa wa ku eyin na ejo time te ta le se iran lowo fun ra wa lele adupe lowo gugu awon eyan ti won ti help awon eyan ti won ti fun awon eyan ni jije mimu ka bere latori Asiable Yemi Society of Nigeria mo soro kan gba awon mosque la awon church la tan lo ko nkan fun state government mo mo pe tori ke le ba ri contract igba ti pandemic yi ba lo ni mo ni fun yin contract e ton ra yin awon mo jo yin te bi n pa fun won lo nje eyin na eko se Asiable Yemi Society of Nigeria eko se daru lorile eko se monial eko se awon mosalashi ta wa n kirun legbe won a tun da fun boya I don't just know why awon eyan to awon olorun ko awon eyan gidi o ko rogbe yi mi ka awon eyan gidi awon eyan to mo pe ki ebi ma pa awon eyan ki se nkan to da won fun won lo nje awon olowo to lo bukun ni building material market won toju awon eyan daada ta mo fun awon eyan ni rise won fun won ni semo awon eyan te ba le ran lowo e fun won lo nje elomi si ni owo to je ko ni ninu ile o to lo fun odun kan o si wa lowo e kila n ba ka je ka dun le o to ba je gari ni boya nkan to ma nje tele boya nkan boya 5000 lo ma na lojumo tele asiko sin ko si business nkan everywhere is lockdown right yato si pe everywhere is lockdown ninu awe gan nkan ma business activities economy gan ti o ti o ma affect somehow eh the whole world an complain awa wa so lo to a ni joba a tun die bi iru awon ju e fun awon eyan ni nkan to ba yo ke fun won ti won a fi fidi mole gbogbo wa le ni BVN wa lowo eyin local government e ba ti foruko wa gba nkan lowo federal government abi state e fun awon eyan e ma fun awon to je pe won wa PDP ni won ni APC ni won ni CNN ni won ni AIT ni won ni MITV ni won ni e ma fa awon yen nikan e fun awon eyan to je pe won o kin si oselu na e je ki won ri nkan kan gba. I'm so emotional this evening. Ejo tori to lohun ba en to ba yo e duro sile. If I want to me ni moto ti ma fe wa moto ti ma gbe lo si bi se I can easily get a vehicle and go to work. But I just decide that okay oh ah to no ba ni pili you ni gbe mi wa. Ajo wa na ni o ni gbe mi wa. Ah Mr. Wasil sees a vehicle caller. Thank you brother. God bless you. Eyin oniroyin na te n jade e ma bomu yin e ma fun wole lore kore ke to wole e make sure gbogbo owo yin e fo daada e we ko mo ke yan tankan ejo tori to lohun ba e ma je ka ko ba awon eyan tan so round wa o awa ta ri pa n jade enu mo ba ta ba n ri yen e je ka ma fun awon eyan ti won o ni na. I started something when this lockdown started pe okay at least boya ka te ma fun awon eyan ni 2000 awon eyan support lọlọkan jọkan gbogbo ẹtẹ support wa ẹ ṣe under GCMC foundation God bless you. Èmi náà ò ní tó ẹ pé mo ní ni ẹni tó lè fún yàn lèmi lóru ti wá náà báyìí ṣùgbọ́n bàyọ̀ ọlá pé ò tí ilé tó bá ní tán kò ní fún yàn ẹni mo bá ta ẹrí ẹyin tá bá mọ̀ bí ẹrí kójú mi gan mo ti ń funfun sílé nígbà tá àárín nǹkan jẹ ṣùgbọ́n ká gbìyànjú ká farada àjàgà eléyìí yóò kọjá lágbára lọ́wọ́ lọ́wọ́n bá ní pélé yìí kù àwọn ènìyàn tó súnmọ́ náà nírú irú àkókò bá wọn ti gbàdúrà yẹn síwájú pé àwọn nírú ìgbà tí nǹkan báyìí ó bá ṣẹlẹ̀ àwọn ò fẹ́ kó bá wọn láyé torí wọn they have seen it they saw it coming àwa náà tó wá sojú wa ibi tí orí dá wa sí òun náà la wà yìí o ẹ jẹ́ ká jọ ká gbélé wa ẹ máa sọ fún àwọn èèyàn tell them let people know corona is real very very real. Wọ́n sì sọ pé permutation kọ́ leléyìí o propaganda kọ́ leléyìí o it's real but they said it's not a death sentence ẹni tó bá ní ẹ bá rí èèyàn tó ní blow the alarm national kìíní kan council for disease control àbí làwọn yẹn ẹ pè wọ́n fún nọmba wọn wà lórí íńtánẹ́ẹ̀tì káàkiri ncdc àbí kí làwọn jẹ́ ẹ pè wọ́n tọ́lọ́mọba ní kan wá
bon ba wa e pa awon eight officials tan wa ni local government yin. God bless you my brother Wale Sunday Oluwole. He said, in fact, this matter is more than you not going out or this point in your roommate goes out. Make sure they clean up very well before they comes in. That is it. Anybody that wants to come to your house, clean up. Come on, come on, bad. That money, to be Joe. I decided not to post it because I know if I post, some people will still refuse to come to rejoice with us. I decided not to post it. Àwọn bíi méjì mẹ́rin márùn-ún tán wá wọn ní kán fọwọ́ kan wò mí bí irú àjàn náà wò lélẹ́yìí tó tún ní a máa fọwọ́ yìí. I still wonder. Ọlọ́run ọba kò ní jẹ́ ó pẹ́ kó tó yé wa. Ẹ̀jọ̀ torí tọ́lọ́run ẹ orientate àwọn èèyàn ẹ educate wọn. This thing is real. 2000 kìíní kan àbí 1000 something náà ṣe ń kà. Ó mọ̀ jẹ́ ipò yíwá dé kàtàgbára owó ní káwọ̀ ọlọ́run ọba ẹ jẹ́ kó jù báyìí lọ. Akẹ́kọ̀ọ́jọ́ ọmọ ilẹ̀ mi ti ṣe bí àpẹẹrẹ GCMC Adéjì Sọdẹ Ìkọ́ Ọlálékan Ọlẹ́mi. Ọmọ onípòlì padà ọkọ̀ gbogbo ìlú náà. Ibi àdébọ̀ sọ pé bí ìlú bá tóbi tó ju China lọ lágbàáyé ìlú dáàdì tèmi ó ń lọ gáà gbogbo. Báyìí fúnà títí ìgbà mi tá a tún jọ fèrè pàdé ẹ máa fọwọ́ yín o. Corona is what? Is real.